ẹ wo ẹyin ọmọ ẹ n so n ta kẹ wa lọ gbowo léwe lọwọ baba yin. Japa. Baba yin ti mo fi si tansi da. O da bo. Ẹyin ọmọ ẹ gbowo ẹ ja lọ n tó n kálukú bá ṣe ni ó gbà lórí ọmọ. Ọmọ mi ni gíláàsì ju. Ẹ mọ̀ ní ìfúnpọ̀ pa gíláàsì tí mo fi wojú. Ẹ yọrí yọrí. Ẹlẹ́lẹ́yà ẹni tó bá rí tí ṣe ń jó bá wọn rò kó ń ṣètọ́jú ọmọ ni o. Ọ̀gá ni ìyá Múdà ijó tí mò ń bá wọn jó yìí ara àtọ́jú ọmọ náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ògbà bàbá jó lẹ́ẹ̀dẹ̀. Bí n bá fẹ́ pọkàn rẹ̀ jẹ́ bá wọn kí ló ń kọ́ mo bá wọn ọmọ yìí fún. Mọ tan ara rẹ̀ èmi mo ní wọn kò lábùlà. Wà á ní mo lọ mú ayédèrú DNA tẹ̀sí wa wípé òun kọ́ ló làwọn ọmọ kí ni ó sì. Kókò láyédèrú DNA tẹ̀sí kódò tọ́ èmi mo làwọn ọmọ yìí bí n bá yó ọ̀dọ̀ mi ni kún wá. Wọ́n tàn tàbẹ́là. Láwọn ọmọ tí mo ti mọ̀ láti kékeré táwọn gan mọ̀ mí gẹ́gẹ́ bí bàbá tí mo tún yáwó sì kó mọ wọn kódà iyì tí ìsan gbèsè kó mọ wọn tọ́dí sẹ̀ kọ́kàn wà dé lọ́sàn kan òrukàn fún òun bí wọn kódà àjọ mú nǹkan lẹ̀ wíwọ́ pẹ̀lú tí ń wò. Ọkọ mi jẹ́ ká tiẹ̀ fà pára lẹ̀ kó tún lè gbẹ̀rí mi jẹ́ sí jẹ́ ká lọ ṣe DNA tẹ̀sí àwọn ọmọ yìí. Nítorí ẹ̀rí ọkàn jẹ́ ń gbádùn. Fẹ̀rí ọkàn lé aya mi. Mẹ́jà wa tí o sọnù kiri tí o ṣe DNA tẹ̀sí kankan. Èmi ọmọ bíi tí obìnrin ti máa sọ fọkọ lé ẹ̀ pé kó wa lọ ṣe DNA tẹ̀sí àwọn ọmọ. Ọkùnrin ló máa ń sọ ìyìn sí sọ́nù kejì pé mi ọ̀gbọ́n mọ̀. Ha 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 ha